fi gbé bàbá ga orin orin nítorí ẹni ọlọ́lá mo tún ní ká tún máa gbọ́ ọmọ tó ń sọ yẹn lọ́wọ́lọ́wọ́. ọmọ tó ń ròyìn lọ́wọ́lọ́wọ́. ẹ bá mi kí Sunny tèmi gangan. ọkọ̀ òrékè lẹ́wà tí a ní. ẹ bá mi kí Sunny mi o. Sunny yé ló ní tèmi ẹni re. ẹni ọlọ́láyé gbajúmọ̀ mi gidi. ẹni ọlọ́láyé gbajúmọ̀ mi gangan ni. Sunny bàbá yé ló ní tèmi ẹni re. Sunny bàbá yé ló ní tèmi. Gbórí yín sókè. Ẹ̀yin lẹ́kùn kàgbé yín sókè kọba ògo. Ẹ má ro kúrò mi, ẹ má ro kúrò mi, ẹ má ro kúrò mi, a tó máa ṣe next year. Ẹ má ro kúrò mi. Mo ní lọ́lọ́ Ọlọ́run o next year. Àjọ máa gbé o, àjọ máa ṣe ni. Ẹnì kankan kò ṣàní ṣọ́kù o. Lágbára Olúwa next year máa lárinrin. Adùnjú báyìí lọ lọ́lá Elédùmarè ọba. Gbogbo owó tí ẹ ti ná Ọlọ́run á pín.